Àbẹ̀ní mo bá yọ̀ mo bá dúpẹ́. Ìyá mi Àbẹ̀ní alágbó àwòyè. Àbẹ̀ní gbéralẹ̀ ó dìde. Àbẹ̀ní gbéralẹ̀ ó dìde. Ìyá mi Àbẹ̀ní ọlọ́mú méjì lókè àyà. Ọmọ bájọ́ bí mo gbẹ́sẹ̀ rẹ̀ ìrọ̀rí lọ́jọ́ bí rẹ̀. Aya bàbá mi Awise Adewale Bogunbe sọdún lónìí. Kẹ́nìkẹ́wẹ̀ wọ ara. Kẹ́nìkẹ́wẹ̀ wọ ara. Ìyá mi Àbẹ̀ní dára láwọ̀ ojú Àbẹ̀ní ẹ̀lọ́. Ìyá mi Àbẹ̀ní ojú òní ti yí láyé láyé. Àbẹ̀ní dìde kójó. Bàbá tó bí ọlọ́mù. Ìlànà ìwúyìwù lọ́rọ̀ òkè. Nàmúnàmú lọ́rọ̀ òkè. Ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ pẹ́gí. Ọ̀rọ̀ tí ọ̀pẹ. Ọ̀rọ̀ tí pàpà àbújá wọn kọ́ kí àwọn ọba bẹ̀rẹ̀. Ẹgbẹ́ ọmọdún tàbí àgbòǹ. Ó yẹ pé bá àlákè. Ibẹ̀ lọ́la kú. Ìwà táwọn ọmọ ọjà lè mú òpóró sọ òpó bàjá ọmọ abílóde sùn ó nílé ìwà ta ìwà tá òpó mọjà lẹ́kàn abílóde sùn mí yóò ẹ kì í wà tá o ìwà tá.
fọ́mọ èmi ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi àwọn ọlọ́mọ nílùú kan bàbá tìrì bá ọmọ nílùú kan bàbá tìrì bá ìlú kẹ tí wọ́n bá wẹ kúlù lọ́jọ́ àgẹ́tẹ̀pẹ́ tí ni wọ́n fi sọ sáré ẹrù ilé ọ̀gbọ́dọ̀ jó ìrọ̀nà ọ̀gbọ́dọ̀ jó wò àpẹjọ ògbọ́mọ wà nílé àwọn yẹyẹ nìyá àtẹ̀ ní ojú ti aláyéláyé àpẹjọ ògbẹ́ rí mi báyìí láta ẹ̀rẹ́